mọ̀ lábíàmọ́ o. Ìyá wa lábíàmọ́ àmọ́ pé mọ̀ lábíàmọ́. Ọgọ́rin mọ̀ ló pé o, ọgọ́rin mọ̀ ló pé. Èdùmàrè kó jẹ́ ó tún ṣàmọ́dún láyé o. Ìyá wa lábíàmọ́ àmọ́ pé mọ̀ lábíàmọ́. Alájà mọ̀ pé ẹ kú ọdún o. Abíamọ tòótọ́ o. Abíamọ àbọ̀ dágbọ̀rọ̀ pọnmọ. Àmọ́ pé abíamọ lọ́jọ́ ògúnlé. Ó kú ọdún lónìí ó mọ̀mọ́ kú àṣeyẹ orí ajé òtẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ lónìí wa mọ̀ kálámọ̀ pé àwọn wọn lábíamọ bí irú rẹ̀ ò sí ilé ayé mọ́. Wọ́n ní mọ̀ kí ọkú ọdún. Wọ́n ní bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní bọ́ dúpẹ́ lọ́wọ́ aláwùrà bí ọba tó ní òmò ló sẹ̀mí ayé. Ìláyé aláwùrà bí ọba jókòó dèké mọ́sálásí. Ìyá mi á mọ̀ pé ẹ má bínú pé mo bá yín láyé, mo bá yín lóye, mo pè yín ní orúkọ. Ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ wà lágbára wa ìlú ọba. Ọgọ́rin ọdún nílé ayé kéré kíkọ́. Ọkọ̀ tán jọ bí yín sílé ayé wọ́n ti dẹni àgbègbìn bí iṣu, wọ́n ti dẹni àkọlẹ̀ ẹ̀bù. Ẹ̀yin wá ń bẹ láyé lọ́jọ́ tòní la fi wá bá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Àmọ́ pé sọ́yá ń lé àwọn bàbá rẹ̀. Àmọ́ pé ọmọ Alare ọmọ Fánífọ́n. Fánífọ́n Fálèjì Ìgbò ẹ̀yìn lọ́mọ Fálọ́yọ̀ Àjàká ọmọ náà lu akoro nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́mọlá àfin nílé òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Wọ́n lájú ṣe bí Ọ̀yọ́ láàárí. Ìran bàbá yín ò ní ṣe bí bàbá ẹnìkan ọ̀kan ọmọ mo ta àti ràjẹrú lóòjọ́. Lórí àwọn bàbá tó bí ọlọ́mọ, Ọ̀yọ́ lónìí kárìn kásán pa. Bàbá tẹ̀yìn lónìí kárìn kò yẹ ẹ̀yẹn níbi tán ti ní kó lówó gbòòwò. Wọ́n á ní kí wọ́n padà tọwọ́ tiẹ̀ sílẹ̀. Àmọ́ pé kó lè bá àdìjà kó lè dáre kó lè doyin mọ́mọ́ ni. Kọ́mọ aládé lè rogún jẹ lóde àwọn bàbá tó bí ọlọ́mọ. Àbàjá owó pọ̀ ẹni rẹ nítọ́. Alábàjá járe lé Ọ̀yọ́ dùn joyin dundun lálàáfíà Ọ̀yọ́ kúkú ń jó. Ẹ̀yin lọ́mọ alówó lòdù bí yèrè lòdì àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Àmọ́ pé sọ wá yálé àwọn ọkọ rẹ gangan. Oko Irese ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ ṣẹṣẹ. Oko Alake ọmọbìnrin tẹ̀ dúró wúdó. Ajíbọ̀rọ̀ nígbà jẹ́ yín lọ́mọ Ajíbọ̀rọ̀ ní Irese yìí. Oko Alake wọn ní owó yìí rà kó mọ́ bàrà gbákígbá. Wọ́n ní gbákígbá ní kéké ń sọ. Ó sì wò yìí rà kó mọ́ bàrà ẹrúkẹrú àbílálá lẹ́nu bí ẹ̀sìn. Ikú ẹlẹ́rìí mo ní òwò yìí rà kó mọ́ bàrà jákájá ní pẹ̀yẹkẹ́yẹ fún nìjẹ́. Oko Alake ọmọbìnrin tẹ̀ dúró wúdó. Ìdájà ń dájọ́ ọjọ́ tó lọ dájà nígbà àjà. Àmọ́ pé lọ́jọ́ tó lọ dájà ní Irese ẹlẹ́rìí. Ikú ẹlẹ́rìí pọ̀jà bàbá àwọn ni. Oko Irese sọ pọ̀jà bàbá àwọn ni. Àgbàjà ń sọ pọ̀jà bàbá àwọn ni. Ọjà náà lọ́dọ̀jà nígbà àjà, ọjà náà lọ́dọ̀jà nílé Irese ẹlẹ́rìí. Ìyá mi á mọ̀ pé ẹ kú ọdún, ẹ kú àṣeyẹ. Ẹ mọ̀ wà nínú ọ̀la ńlá tó rọ́dọọdún là ń rọ́yẹ́. Ọdọọdún là ń róoru, ọdọọdún là ń rójò, ọdọọdún là ń rí ìwò bí ìran. Ẹ̀yin adarúgbó jọ̀kújọ̀kú nílé ayé tẹ̀ wá ẹ̀ níbi táwọn wọlé. Lọ́sàn kò san, ayé ò ní fìwèrè dáwọn ọmọ rẹ̀ wò wọ́n ní fìwèrè dánwò. Yá mi á mọ̀ pé ẹ kú ọdún, ẹ mọ̀ wà nínú àlàáfíà ààrẹ wá ní fọwọ́ yín gbọ́mọ̀ hàn sí i. Ẹ dákun ẹjẹ mọ́ fèsì lọ, Àjọkẹ́ AKEWI lèmi jẹ́. Èmi gangan tó lò ní bá ń tẹ ọ̀rọ̀. Ìyá mi á mọ̀ pé ẹ kú ọdún.